I started my elementary education at St. Peter's Anglican School in Rabiji. There, after I completed the standard education by day, it's not primary by this time as we call it this time, it's standard education. Then in the year 1956, I completed my standard 6 certificate by then. I served government for almost 19 years because I was a teacher. So I served government for 19 years. But sometimes my sisters and my brothers used to say Buhari is a wicked president. Well, it's another very wonderful day today in the city of Lagos. This is a very special encounter. It's a special interview, and it has to do with an elder statesman, a man that has seen it all, a man of impeccable achievement, a father, a grandfather, and by the special grace of God, a great-grandfather. This week was his 80th. He's been able to cross to the space of an octogenarian, you know, and it's all good that we are meeting this kind of people because they are the people who saw Nigeria when Nigeria was brightening up in the olden days, when life was more comfortable and things were more reachable. And it is a good thing that we are meeting this man. He's a community leader, a Christian leader, a man of high understanding, a man of God, someone that we have a lot to learn from. I'm talking of Chief Fakunle Akinola Francis Ajao,
He is the Baale Ile Oluawo of Iragbiji in Osun State, and he is also the Balogun Ijo of Our Lady of Fatima Catholic Church in same Iragbiji, Osun State. He's a trained electrician and a trained teacher. He's been able to mold destinies with his teaching job, and his craft aspect is electricity. He's a man who has seen it all, raised a lot of children, and some of his students are doing well across the world. Thank God for this moment. When we learned that he was in Lagos for the celebration with his children and his grandchildren, we said it's a must that we must see him and we must celebrate him at 80. And today, I'm going to be presenting this wonderful interview with one of his granddaughter in the person of precious Miss Ifeoluwa Fakunle. I hope you're going to introduce yourself perfectly. My name is Ifeoluwa Fakunle, and here are some questions I want to ask my grandpa. That's interesting. Yeah, we're going to be doing it together to ask grandpa. We're going to start from her because it's not going to be a one-man show today. We are going to make this historic. We want to let you viewers know that it is good to raise good children, and it is also good that when you raise a team of good children, they will also give you a team of great grandchildren. And because this interview is about what our life is supposed to be like in Nigeria and what our pedigree is supposed to be as Yoruba people, you need to keep passing the torch, keep passing the baton in a way that the future will be brighter. With people like Ifeoluwa Fakunle, I think the future is more brighter. Let's start by asking her, what do you want to ask Dad? What's the first question? I want to ask him, I would like to know your full name. Thank you. My full name is Francis Akinola Fakunle. Wow. So it's not that much. It's only stop at Akinola. Akinola, you see, is a traditional name of which by then our parents give us name. You know, we have several ceremonies during that time. So the name given to me by my father back then is Akinola. That means chief of ordinary chief that he has no complaint, that he has, from the beginning of his life, is rich. What Dad is trying to say to you is that his name Akinola means that somebody who is very, very hardworking and is also rich, that with his hardworking he earns riches. Akinola. So that's the name. So what do you want to ask him? My second question is, in which year you were born? Okay, thank you. My daughter, I was born on March 23rd, 1941. Wow. That was a very long year before the 2020s. Can you calculate the year I am now? 1941. 2021. Yes. 80 years. Yes, that's 80 years, yes. I'm now celebrating my 80th birthday today. Yes. Daddy is celebrating his 80th birthday now. So it's a long year. If you use calculator, you'll have gotten it. I know it's because you just use your hand to just make a fast reading. What question do you want to ask him? My third question is, I would like to know the full name of your parents. Oh, that's interesting. The name of my parents, my father is Agbola Fakunle, native of Iragbiji, and my mother is Lucia Morenike Fakunle, a native of Otayegbaju. Okay, so she is the one in the picture. No. That was my wife. That's your grandmom. Your grandmom, yeah. So, how old was she before she died? She's a Christian now. How was she before she died? My mom. No,
my wife, she was. You want to know her age or want to know her age? By then, I cannot quote correctly, but she was around 60-something years, about 60. But she's too young. He says young now. Myself, I'm young. I am very young by the time I married her. She was very young. Myself, I'm very young. Wow. It was better if she was alive so that she could come and celebrate with you. Yes. If she's alive, we should have sit together now to celebrate my 80th birthday. Let me quickly ask, did you miss anything about her really when you look at yourself this week, especially when we're in the church and they were celebrating you? When you remember your wife, what are those things that you remember about her? That question is very, very tedious for me because it's a sad event. To lose his wife is one of the things that really harden one's heart, because somebody you have been living together, somebody you have been working together, talking together, then eventually we are living together. So eventually, when she leaves this world, we will be very, very sorry about it. But there's nothing we can do. That is the work of nature, and that's how God wants to be. Before she goes to the next question, can you recall some fond memories with you and Mama when she was alive? What are those things that you remember her about? Maybe the kind of food she cooked, or the way she raised children, or some other thing, washing your clothes? She was able to cook very nice food for me. She knows how that I really like egusi. And by the time she was cooking for me, she always see that I satisfy myself with her. Now, what's the next question? I want you to tell me the way you got educated. What, the way? You got educated. Thank you. I started standard education in the year 1948. And in which school? Anglican Primary School. Now Anglican Primary School, but by then it's a Anglican CMS School, Irabiji. Okay. So your school was in Irabiji, yes. Not changed? It's not changed. So how did you get educated? I want to know how. I want to know how. Yes. I told you earlier that I started my elementary education at St. Peter's Anglican School in Irabiji. There, after I completed the standard education by then, it's not primary by this time as we call it this time, it's standard education. Then in the year 1956, I completed my standard 6 certificate by then. Then I moved forward. But it's a pity. I can say my reading is a bad instrumental reading. Let me call it that, instrumental reading, because my education doesn't go straight. After that primary and standard education, then I worked for some years, because by then it is not, money is not easy as it was this time around. Because before you get £1 by then, that fellow will suffer. What we are buying then is more than the money we are paying. So everything is so cheap, but to get that money is a problem. As a result, I was unable to further my education, so that I went to Ibadan to do petty work there. After that, some years now, I still came back to Irabiji to go to modern school. And that by then, we have secondary, we have primary and standard. We have done changes to primary now.
primary, modern school, and secondary school. But as money was not allowing me to go straight to where my mind is, I went to modern school by then. That was in the year 1959 to 1962. So after that, I still go out to work because it's in semester reading. I just like education by then. But as when time due, then I went to teacher training college. That was in the year 1986 to 1988. That is how my educational system is. I can see that you had a lot when you were young. How old were you when you started primary school? I don't went to primary school. I went to standard school, not primary. In those days, it was called standard 1, standard 2, standard 3, standard 4, standard 6. So instead of primary, it was of recent that government now changed it to primary 1, 2, 3, 4, 5, 6. I think it used to be standard this and that in those days. But the government should have let it the way it was, ever since it was the first thing we ever known of standard or primary. It is policy of the government that this change educational system is the policy of government. But when government wants to change a corporate policy, there's nothing one can do about it. They must change it. Then I will take a stand about it. Well, as you are saying now, that if you were there by then, there's nothing you can do. When government made the policy, that policy must take off. Maybe you are trying to say that if you are in that government as a minister or something, you take a stand, isn't it? Yes, I will take the opposite of what the government says, and I don't care whatever it does. That's interesting. That's fantastic. That's firm. That's being a leader. That's part of the attribute of a leader. A leader must be firm and must be very prospective as well. But sometimes my sisters and my brothers used to say Buhari is a wicked president. I think Baba should even talk about that. Is Buhari really a wicked president, sir? Because she said that sisters and brothers used to say Buhari is a wicked president. Do you think he's a wicked president? You've known Buhari as military head of state in those days. Now you know him as a civilian head of state. What are you going to say about that, sir? Because she's afraid. Military work doesn't. People that doesn't like her to do any military work because any ministry worker, they were wicked because they are for defense, because they are not for enlightening people, they are for war, to prevent the country against any incoming or indoor aggressions. So, as your question says that is Buhari a wicked person? Yeah, because she's afraid. She said that sisters and some other brothers, even in school, they say Buhari is wicked. So she wants to know. Is that not the question? Yes, that is the question. And Buhari, to me, to what I can talk about him, is not wicked. So how do you mean, sir? Because he's a civilian now, but by the time he was head of state. Head of state now. It's 1984. It's for everybody now. So it's no more wicked. But is it true that once Buhari went to war, that one war, he lost all his body parts and he was replaced with plastic? Well, that question I cannot answer it because I was not there, whether it's a change or transform to anything. But I don't usually believe people. What do I believe in what I see? I said the same. So I will ask Google if that is true. Now my other question. Google. He told you what I tell you. That's very nice. My first question comes to this. Did you have a full term of serving the government or did you have a voluntary retire? Oh, I served government for almost 19 years because I was a teacher. So I served government for 19 years. Wow. Before I know that to get a voluntary retirement, it's not that I am up to the task to retire, but I have a voluntary retirement due to
admission of your dad. You want to hear the history today. It is because of your dad that I got voluntary admission. His brother and he entered higher institution the same year. So there's no money for me to finance them. So as a result, I have to go voluntary retirement. So can you explain the meaning of voluntary retirement? Because there is what we call professional retirement, whereby the system say go and rest and voluntary. You need to know the meaning of voluntary retirement? Yes. Okay. Voluntary retirement means that you willingly retire by yourself. Not that the government retired you. You willingly retire yourself you willingly retire yourself. Okay, like you stop working for the government. Yes. Okay, you don't continue. I was receiving pension because by then anybody who retires for either voluntarily or by time due is supposed to have retirement and benefit. Which year did you retire? I retired in the year 1996. I can see you brought up your children well. How did you manage to bring them up in a well-mannered way? That is the work of Almighty Father. Because to everything I did in my life, I first of all consult my Creator. That this is what I want to do, this is what I want for my children, this is what I want for my family. So the area where I lack interest is education. I always say that I was not trained. I don't have education. And as a result, I want my children to be educated. That was why I voluntarily retired to find another work which I can still maintain them to further their education. Very good father, I can see that. Thank God. She's thanking you that you are a good father. Yeah. That if you are not a good father, she will not have her own dad bring her up this way. Yes. Well, I'm a bad father to your father. Today you will have not been where you are now. Because at age 9, you can see the level of excellence, intelligence that she's displaying, and you can see the way she has even taken up the job from us. Yes, she's doing perfectly, excellently. Because I really appreciate how she spoke, how she. Once I examine his records, I see that he's excellently been performing well. Ask the next question. How many children do you have? I got 8 children. I got 8 children. Do you want to know how I got them? Yes. After the death of the first wife, I married to another person. That person gave the remaining child. So, how many children did your first wife give before she died? Before she died, she had 4 children, but unfortunately, 2 of them have died. I mean 2. So the other wife then gave birth to another set, making it 8. Yes, that's it. Okay, she gave birth to another 6 children. How many were boys and how many were girls? Say, altogether now, I be for each year. Altogether, there are 5 boys and 3 girls. My elder sister will be sad about that. Can you count your grandchildren for me? My grandchildren? Yes. They were up to, let me check, because that question is just directly to me. I don't expect that question from you. You see, my grandchildren, they are now running to 8. Okay. Me, my 2 sisters, and my brother, we are 4. So, what are the names of the remaining 8? I'm 4. The remaining 4, they are children of your brother.
Okay, what are their names? Their names. We have Glory. You have Glory. You have Kemi. You have Glory, Kemi, Bisola, and this one, the last born is Temilade. As I call him by name, it's Temilade. Their names sound like all girls. Only one is boy at one time. Make that 2 because my brother too. That's it. My brother will even decide about that one. Okay, thank you. My last question comes to this. When you grow old and when you join your ancestors, what is your wish for your children and your grandchildren? When I pass away, Abi, yes. The way I teach them, the way they see how my movement, the way I behave, they will follow this footstep. That's your wish. And I hope it comes to pass in Jesus' name. Amen. Thank you. Time, Grandpa. Okay. Happy birthday to you. I wish you the same. That's interesting. I hope you can render a prayer for her because she's your granddaughter, and you can see the way she came up with her courageous questions and her very instinctive manners and humility and a sense of intellectualism as well. So what prayer do you have for Ifeoluwa? My prayer to her is that the Almighty Father grant him more knowledge. Amen. I want my father in heaven to give her the sense of commitment. Amen. To everybody. Amen. So my prayer to her is that I want her to be old, to live long. Amen. Or longer than I do. Amen. Mm-hmm. That is my prayer to her. Is a round of applause for this beautiful lady from everybody. A round of applause. I want to ask one extra question. That's interesting. Yeah, you are free to go ahead. Yes. Is it the first wife you liked or the second wife? That question is very funny to me. I have equal love between them because I don't discriminate any of them. Okay, you don't percentage your love. I don't have percentage of love to them. I was trying to ask if you have like 70% for the first wife and 30% for the other. I have equal. I told her that I have equal love to them. Equal volume of love. Yes, to them. 50-50. 50-50. Thank you for taking your time, Grandpa. Thank you, my brother. Well, that has been a fantastic segment with the celebrant and his granddaughter, and it has shown tenacity of purpose, it has shown discipline, and it has also shown leadership, family leadership from one generation to the other. This is the third generation asking the fourth generation questions, and the questions are being answered verbatim. It shows that there is a sense of duty, and this broadcast, the purpose for this segment is to let you know that you have a purpose in life to raise wonderful children with character, not Yahoo brazen children, not tattoo wearing children, not mannerless children. If you raise mannerless children, you are going to get a mannerless result at the end of your life. And we are doing this for Baba. We are trying to say this so that you can see how he has been able to raise. His son is a very, very dynamic young man. He might be behind the cameras, but he's somebody that a lot of people speak so good about. He's a leader in his own right, and he has been able to raise leaders around him. The first time I met him was sometime in 2016, in the month of April, somewhere in Port Harcourt, and he was working with a foreign company, and what he did was very fantastic, how he was able to take us through some of the challenges we faced in that town, and how he was able to help us within the 3 days we stood there and we stayed there. And I said, by fire, by thunder, we must know who said him and who is his father. And eventually today, we are very, very grateful to meet Pa Francis Fakule, a community leader in Iragbiji, a church leader, a molder of destiny,
And from Molding Destiny, you have seen how even his granddaughter has been able to display her intellectualism and her level of intelligence. From here, we are going to continue the next step, and we would like to take it on with Pa Fakunle Akinola Francis Ajao. Ọlọ́run à ń lọ nínú ètò ìyìn kékeré yìí lórúkọ Jésù, ẹ wá darapọ̀ mọ́ wa. Àjíǹde àti ìyè, ọpẹ́ àti ìyìn wa jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Lórúkọ Jésù, Ọlọ́run jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Ògo ni fún orúkọ yín Ọlọ́run wa. Ẹ máa bá wa lọ ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. A fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ̀rí tán bá sọ wípé ọmọ 100 ọdún ni bàbá. Àwọn tán bá sọ fún wọn máa sọ wípé àṣẹ sú ọ̀ṣà. Orí bàbá ló dàbí ọmọ 30 years lórí ìdúró ní ọmọ. A fi ògo fún Ọlọ́run nítorí pé àánú ni. Olórin yẹn ó ní kì í ṣe gbogbo èèyàn lórí àánú gbà. Ṣùgbọ́n nítorí pé dádì rí àánú gbà, òun là ń ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ọ̀sán yìí. Àdúrà mi ni pé Ọlọ́run kó tẹ́wọ́ gba ọpẹ́ wa. Èmi á máa pe orin yẹn láti bí báyìí. Orin tí ó kọ́mọ̀ tí gbogbo wa mọ̀ dáadáa ni. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Àti lọ́run ẹni sọ̀yanu, ẹni sọ̀yanu, ẹni táráyé yọ̀, ẹni táráyé. Tata wà lọ́mọwọ́. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ.
pé táwọn ò bá lè dúpẹ́ a jẹ́ pé àwọn ò mọ oore. Ohun tá a fẹ́ ṣe ní wákàtí a ò wàásù rárá o. Ohun tá a fẹ́ sọ fún Ọlọ́run ni pé o ṣé nítorí pé o dá bàbá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ yẹn ló dẹ̀ tún wá jẹ́ pé bí ẹ̀mí wọn bá tún wá gùn bẹ́ẹ̀ ojú wọn á bẹ̀rẹ̀ sí máa rí ọ̀pọ̀lọpọ̀ ibi. Mọ̀mọ́ kan wà ní Ọ̀ṣun state lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí ní ilé December tí mo sì lọ ní ẹ sọ fún kókó wa mú èmi lọ. Kí ló ń ṣe tó kí ló ń rí tó fi mú àwọn àbúrò mi gbogbo àwọn tó yí mi ká tó wá kèmí nìkan. Ọlọ́run ò ṣe ti bàbá wa bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé lónìí àwọn ẹlẹ́yẹ bá ti ṣáájú ńkọ́ kí là bá máa wí. Torí náà ohun tá a fẹ́ ṣe ni pé a fẹ́ yin Ọlọ́run lógo. Oní Dáfídì sọ wípé kọ́ wa láti máa ka iye ọjọ́ ayé wa ká lè fi ọkàn wa sí ipa ọgbọ́n. Àwọn dádì yin Ọlọ́run lónìí. Torí náà gbogbo wa la máa kọ́kọ́ gba àdúrà. A ó pe orúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa ó ṣeun tó dá ẹ̀mí bàbá wa sí ní ààyè wọn nínú àlàáfíà nínú oore ọ̀fẹ́ ńlá rẹ. Ó jẹ́ kí wọ́n wà lórí wíṣíà. Ó jẹ́ kán máa fi ọwọ́ gbé oúnjẹ sí wọn lẹ́nu. Ó fún wọn ní àlàáfíà pípé àánú ló ń rí gbà. A dá gbogbo ògo padà fún oyè ẹja gbàdúrà ọpẹ́. Ọlọ́run Olúwa ẹ ṣeun. Olúwa ẹ ṣeun o. Àwa gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣe. Àgbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣe. Olúwa ẹ ṣe o. Olúwa ò jẹ́ kí yóò ṣẹlẹ̀ sí wọn. Ó fún ọ ní àlàáfíà gbígbé. Ọlọ́run ìyanu fẹ́ máa ṣe o. Ògo ni fún orúkọ yín lókè ọ̀run. Ní orúkọ Jésù Olúwa wa. Ẹ ṣeun bàbá, bàbá ẹ máa ṣe. Jésù ẹ ṣeun. Ọlọ́run wa ẹ ṣeun bàbá, ẹ ṣe o. Ẹ ṣeun bàbá, alágbára ẹ máa ṣe. Jésù ẹ ṣeun. Ọlọ́run wa ẹ ṣeun bàbá. A dúpẹ́ o bàbá, ògo ló yẹ yín o bàbá. Jésù ẹ ṣeun. Ọlọ́run wa ẹ ṣeun bàbá. Ẹ ṣe o. Ẹ ṣeun bàbá. Bàbá ẹ máa ṣe. Jésù ẹ ṣeun. Ọlọ́run wa ẹ ṣeun bàbá. Jésù Olúwa wa. Àmín. A ó tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run gbà tó tún fún bàbá wa ní 100 ọdún yìí. Ó fún wọn nínú bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹbí bàbá ló dúró yìí láti bí ìṣẹ́jú 5. Àwọn mìíràn láti 60 ni wọ́n ti lè dúró báyìí mọ́. A ó fi ògo fún Ọlọ́run pé Olúwa àlàáfíà tó fi fún wọn à ń dúpẹ́ lórí ẹ̀. Gbogbo nǹkan tó ṣe nínú ayé wọn. Wọ́n ní bàbá kan wọ́n gbé lọ sí hospital nígbà tó pé 70 ọdún. Wọ́n nígbà tó wá gbé dé hospital kò lè mímọ́. Wọ́n wá fún ní oxygen fún wákàtí 8. Wọ́n gbà tó wá fún ní bíìlì wákàtí 8. Wọ́n ní bàbá yẹn wá bú sẹ́kún. Bíìlì wákàtí 8 lélẹ̀. Wọ́n wá ní pé kí dáàdì kí ló ń ṣẹlẹ̀. Wọ́n ní kì í ṣe bíìlì yẹn ló ń pa òun lẹ́kùn. Ó ní bí ó ṣe wípé òun ti pé ọmọ 70 ọdún. Tí Ọlọ́run bá fẹ́ gbowó afẹ́fẹ́ 70 ọdún èló lòun ó san. A ó gbé ohùn wa sókè. Olúwa ó ṣeun pé a ò sanwó afẹ́fẹ́ fún dáàdì wa. A ò sanwó wheelchair. A ò sanwó ẹ̀jẹ̀ lákòókò yìí. A ò sanwó omi. Wọ́n wà ní ìlera pípé. Ọlọ́run ó jẹ́ kó ọmọ ṣáájú wọn. Ọlọ́run á gbé ọ̀gá lónìí. Ó yẹ jẹ́ àgbàdúrà ọ̀gbẹ́. Lórúkọ Jésù. Ọlọ́run ìyanu ẹ ṣé. Ọba àwọn ọba yẹn o. Ògo ní forúkọ yín lókè ọ̀run. Olúwa nítorí ohun tẹ́ ṣe a yìn ọ́ gidigidi. Àforíbalẹ̀ àjúbà yín. A sọ wípé ẹ ṣé. A kì í fẹ́ ṣe Ọlọ́run ìyanu. Gbogbo ògo la dá padà fún yín. Ògo ní forúkọ yín lókè ọ̀run. Ní orúkọ Jésù Olúwa wa. Bàbá ní ká kárí Olúwa. Ilẹ̀ àṣù ilẹ̀ mọ́. Ká kárí Olúwa. Ilẹ̀ àṣù ilẹ̀ mọ́. Bàbá ní ká kárí Olúwa. A nínú ayé dádì wa ilẹ̀ àṣù ilẹ̀ bàbá ní ká kárí Olúwa. Ilẹ̀ àṣù ilẹ̀ bàbá ní ká kárí Olúwa o. Ilẹ̀ àṣù ilẹ̀ ó ká kárí Olúwa. Ilẹ̀ àṣù ilẹ̀ bàbá ní ká kárí Olúwa ṣá o. Ilẹ̀ àṣù ilẹ̀ mọ́. Jésù Olúwa wa. Àmín. Ọpẹ́ wa Ọlọ́run kó tẹ́wọ́ gbà. Àmín. Ìyìn wa Ọlọ́run kó tẹ́wọ́ gbà. Àmín. A ó wá gbàdúrà fún àwọn dádì wa ní wákàtí yìí. Ẹ jẹ́ ká gbàdúrà dáadáa o. A ó pe orúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa àwọn dádì wa ti ṣe 100 ọdún lórí ilẹ̀ alààyè nínú àlàáfíà.
gbogbo ọdún wọn tó kù lórí ilẹ̀ ayé má jẹ́ ká máa tọrọ pé bóyá àbí kí wọ́n máa lọ ni Ọlọ́run á fẹ́ kó fi àlàáfíà jìn kí wọn wẹ́mọ́ pé àlàáfíà mi ni èmi fi fún yín kì í ṣe bí ayé ti ń fi fún ni àlàáfíà rẹ jẹ́ kó máa ṣàn bí ìṣàn odò omi nínú ayé wọn ó yẹ jẹ́ ká gbà ní àdúrà Ọlọ́run àgbàlá fún àwọn dájú wa Ọlọ́run àgbàlá ayé gbogbo ọdún wọn tó kù lórí ìlú Ọlọ́run ìyanu má jẹ́ kí ó lò nínú ìlera má jẹ́ kí ó lò nínú àìsàn má jẹ́ kí ó lò nínú rọ́jú má jẹ́ kí ó lò nínú rọ́jú má jẹ́ kí ó lò nínú ìṣíà ní orúkọ Jésù Olúwa wa ẹ jẹ́ á gbàdúrà Ọlọ́run ìyanu nínú àánú rẹ o lọ fún bàbá wa ní ọjọ́ gígùn gẹ́gẹ́ bí ìlérí rẹ ti sọ torí ìlérí Ọlọ́run ló sọ wípé ó ní ẹ̀mí gígùn àti ọjọ́ gígùn ó lè mi ó fi fún a ó pe orúkọ Jésù lẹ́ẹ̀kan ìwọ tó fún ọ ní ẹ̀mí gígùn yìí ẹ má ṣe gbàgbé àlàáfíà o ẹ má ṣe gbàgbé ohun gbogbo tí ẹ sọ pé tó máa kún nínú gbogbo ọjọ́ ayé tó ń fi lọ lórí ilẹ̀ alààyè ẹ má jẹ́ kí ọmọ kó ṣáájú wọn lọ ẹ má jẹ́ kí ẹlẹ́yẹ kó gba iwájú Ọlọ́run ẹ fún wọn ní ọjọ́ rere lórí ilẹ̀ má jẹ́ kí ó fi arúgbó ọjọ́ má jẹ́ kí ó fi sọkún lórí ilẹ̀ ó yẹ jẹ́ ká gbàdúrà bàbá wa ní ọjọ́ gígùn àti ẹ̀mí gígùn Ọlọ́run alágbára àti gbàgbà kíkẹ́ fún àlàáfíà yìí síwájú sí kí ẹ sì fi àyè ìgbàlá yín lọ́wọ́ kí ẹ má sì fi àyè ìgbàlá yín lọ́wọ́ lórúkọ Jésù ló lọ́wọ́ ṣe bẹ́ẹ̀ fún wọn àgbàdo Ọlọ́run ìyanu ẹlẹ́yẹ wọn má jẹ́ kó ṣáájú wọn Ọlọ́run akíláyé ẹlẹ́yẹ wọn má jẹ́ kó ṣáájú wọn lórúkọ Jésù ó lọ́gbà àkóso ayé wọn títí di ojú alẹ́ ní orúkọ náà Jésù Olúwa wa ẹ jẹ́ á gbàdúrà Ọlọ́run gbogbo ọdún dádì wa tó kù lórí ilẹ̀ ayé má jẹ́ ká lò nínú ìbànújẹ́ o má jẹ́ kí ojú wọn kó rí ibi lórí rẹ̀ má jẹ́ kí o fi ìbànújẹ́ wọnú sàré Ọlọ́run ìyanu à ń bẹ̀ ọ́ nínú àánú rẹ ayọ̀ ìgbàlà rẹ torí pé nǹkan tá a rí inú ayé dádì wa tá à ń celebrate lónìí òun náà ni ayọ̀ Ọlọ́run ayọ̀ ìgbàlà rẹ má jẹ́ kó fi wọ́n sílẹ̀ ayọ̀ ìgbàlà rẹ má jẹ́ kó fi wọ́n sílẹ̀ ó yẹ jẹ́ á gbàdúrà Ọlọ́run ìyanu àgbàdo fún àwọn dáadé wa gbogbo ọdún tó kù lórí ilé ayé Olúwa wà pẹ̀lú wọn má jẹ́ kí o fi ìbànújẹ́ lọ má jẹ́ kí o fi ìbànújẹ́ lu ọjọ́ alẹ́ wọn oore ọ̀fẹ́ rẹ jẹ́ kó túbọ̀ máa pọ̀ sí nínú ayé wọn ayọ̀ ìgbàlà rẹ Olúwa má ṣe gbà á ayọ̀ ìgbàlà rẹ Olúwa má ṣe gbà lọ́wọ́ wọn Ọlọ́run ayérayé má gba ayọ̀ ìgbàlà lọ́wọ́ wọn o lórúkọ Jésù Olúwa ràn wọ́n lọ́wọ́ dúró tí wọ́n ti lópin lórúkọ Jésù Olúwa wa ó ṣèlérí nínú ìwé orin Dáfídì ó ní ìmù ní ọjọ́ ogbó ó ní èmi ó rù yín a sọ fún Ọlọ́run ní ọjọ́ ogbó bàbá Ọlọ́run má ṣe fi wọ́n sílẹ̀ tí Ọlọ́run ò bá rú yàn ọmọ kankan tó lè rú òsì o Ọlọ́run ló máa ń rú yàn lọ́mọ fi máa ń rí gbé Ọlọ́run ní ọjọ́ ogbó má ṣe fi bàbá sílẹ̀ ní ọjọ́ ogbó jẹ́ kí o túbọ̀ máa so èso sí ní ọjọ́ ogbó ní o tún máa so èso a ó pe orúkọ Jésù lẹ́ẹ̀kan ọjọ́ ogbó bàbá má ṣe fi wọ́n sílẹ̀ aláàánú àti olórí ọ̀fẹ́ wà pẹ̀lú wọn títí dópin ayé wọn lọ́jọ́ ogbó wọn jẹ́ kí o tún máa so èso síbẹ̀ má jẹ́ àtọrọ kú fún wọn ó yẹ jẹ́ gbàdúrà Ọlọ́run ìyanu akẹ́bí Ọlọ́run àgbáláyé ọjọ́ ogbó ìwọ̀n dájú wọn Ọlọ́run má ṣe fi wọ́n sílẹ̀ ojú rere àti àánú rẹ̀ jẹ́ kó máa bá wọn gbé má jẹ́ kí wọ́n rí ibi débi bí wọ́n fi máa tọ́ ìtọ́ lórí ilẹ̀ ńlá yìí ẹ wà pẹ̀lú wọn Ọlọ́run ẹ̀ tó ti wọ́n ẹ ràn wọ́n lọ́wọ́ ní òní fún orúkọ lókè ní orúkọ Jésù Olúwa wa a ó pe orúkọ Jésù lẹ́ẹ̀kan pàǹsí gbàdúrà fáwọn dáadé wa Olúwa ìwọ lọ nínú ìwé Jóòbù orí 14 ó ní ó ti mọ iye ọjọ́ rẹ ó ló ti pinnu oṣù rẹ̀ ó ló dẹ̀ lè kọjá ẹ̀ ìyẹn ni pé gbogbo ọdún àtọjọ́ àtọṣù tá a máa lò lórí ilẹ̀ ayé Ọlọ́run ti pinnu ẹ̀ á wàá sọ fún Ọlọ́run gbogbo ọdún tó ti pinnu fún àwọn dádì wa lórí ilẹ̀ ayé má jẹ́ kí ọ̀tá lọ́wọ́ sí ọ̀rọ̀ ayé wọn ẹ wo ọjọ́ alẹ́ tọ́ta bá lọ́wọ́ sọ́rọ́ yàn lọ́jọ́ alẹ́ ó máa ń burú gan ìbànújẹ́ ọjọ́ alẹ́ má jẹ́ ó kan àwọn dáadé wa ìpinnu ọ̀tá lórí wọn fún ọjọ́ alẹ́ Ọlọ́run má jẹ́ ó ṣẹ ó yẹ jẹ́ gbàdúrà Ọlọ́run ìyanu agbàdúrà fún àwọn dáadé wa ní orúkọ Jésù Olúwa wà pẹ̀lú wọn àánú rẹ Olúwa má jẹ́ ó fi wọn sílẹ̀ ìpinnu ọ̀tá má jẹ́ ó ṣẹ ní wọn lórí ọjọ́ alẹ́ ayélujára nínú àwọn akẹ́kọ̀ọ́ àti gbàdúrà sí ọ Olúwa wà pẹ̀lú wọn má jẹ́ kí ìwọ̀n lọ ṣẹlẹ̀ wọn lórí ọmọ agbára náà rẹ Olúwa fún wọn orí ọ̀fẹ́ rẹ jẹ́ kó máa tún ọ̀pọ̀ sí lórí
Olúwa wa. Nígbà tí yẹn bá ti wà nírú ọjọ́ orí bàbá yìí kò sí ìsáré báyìí tàbí báyìí mọ́ ṣùgbọ́n mo ìpè bí dáàdì ṣe wà yẹn bí yẹn bá wọnú ọkàn àwọn nǹkan kan sì wà táwọn náà sì tó fẹ́ nígùn ní ọjọ́ gbogbo wọn tí wọ́n ṣe wà. Mo wà ní ọ̀dọ̀ mọ̀mọ́ kan ní àìpẹ́ mọ̀mọ́ yẹn ti di 105 ó sì ń sọ̀rọ̀ wọ́n lọ bí mọ̀mọ́ yẹn mo ní kí ló mo ní mọ̀mọ́ ní kí lè fẹ́ kọ́lọ́run ṣe fún mi ó ní kò sí nǹkan kan láti lè fẹ́ kọ́lọ́run ṣe ṣùgbọ́n kó jẹ́ ikú ní rọrùn kó jẹ́ kí ikú ní rọrùn. Praise the Lord. Ẹnìkan kú ní church wa láìpẹ́ in fact lọ́jọ́ tí à ń ṣe wake mo dẹ̀ ń rí alára àwọn pásítọ̀ tó ń sọ̀rọ̀ sí tí mi pé irú kú tí bàbá yìí kú lòún gbàdúrà láyé ẹ mọ tó ṣẹlẹ̀ ọmọ ẹ kàn lọ kí ẹ sáà mọ Thompson ọmọ ẹ kàn lọ kí wọ́n lé grandpa ó dẹ̀ bá wọn ṣeré ó dẹ̀ ṣe gbogbo ẹ̀ ní grandpa bá lọ pé òun fẹ́ lọ kí ìsàrà òun ní ẹ̀yìnkùlé so wọ́n kàn wá dúró pé grandpa ọmọ àti ìdè grandpa ọmọ àti wá ní tí grandpa bá dé ẹ bá ń sọ fún grandpa pé èmi ti lọ ń tèmi o dáhùn pé grandpa ti tó ń ṣèfàájì lẹ́yìn ìkùlé ni o kò tí ì dé church padà tán ti pé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ bóyá bí grandpa bá ti dé sẹ́rí ìwé Jóòbù orí 14 ó ní àti pààlà ọjọ́ rẹ̀ àti díwọ̀n rẹ̀ ó ní oṣù rẹ̀ ó ń bẹ lọ ó ní ò lè kọjá ẹ̀ so bàbá yẹn kàn ẹkí ló ń kan tó ṣẹlẹ̀ ó kàn ṣẹlẹ̀ ó kàn dé ẹ̀yìn kùlé níbi tó ń lọ ó dẹ̀ jókòó sí ẹ̀gbẹ́ drum ó dẹ̀ ṣe báyìí ó dẹ̀ lọ yàtọ̀ bí bàbí tí wọ́n ti bá bàbá yẹn náà ni ó ti jókòó ó dẹ̀ lọ ó jókòó báyìí wọn ṣubú ó jókòó kalẹ̀ ó dẹ̀ fẹ́ gbẹ́ ti drum ẹ wo pàtí àná tó ṣe mẹ́rin ó dẹ̀ lọ. bàbá yẹn kọjá títì mi o. ẹni tó wá rí grandpa they are waiting for you grandpa come and see grandpa come and see grandpa náà bá yára pé ọmọ ẹ Thompson wá nígbà tí yẹn ó dé ẹ mọ̀rọ̀ tó sọ ó irú kí ni grandpa wá ṣe ìgbà tí irú nǹkan máa ṣe kí ló dé tó ń pariwo help mo ní help lọ́jọ́ kú ẹ jẹ́ àgbàdua fún àwọn dádì wa gbogbo ọdún wọn tó kù lórí ilẹ̀ ayé gbogbo èròǹgbà ọkàn wọn sí eré kọ́lọ́run kó mú ṣẹ ẹ wo nínú ọkàn wọn bẹ́ẹ̀ yẹn wọ́n ti máa gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ lọ́kọ̀ọ̀kan gbogbo yín náà ti máa gbàdúrà fún lọ́kọ̀ọ̀kan bẹ́ẹ̀ gbogbo nǹkan fẹ́ kẹ́ ṣe gbogbo nǹkan tó fẹ́ kẹ́ dà lójú wọn gbogbo ẹ̀ náà ti máa sọ bẹ́ẹ̀ gbogbo àwọn ọmọ kéékèèké wọn ni bàbá ti máa gbàdúrà fún ẹ jẹ́ àporúkọ Jésù lẹ́ẹ̀kan gbogbo ìfẹ́ inú bàbá sí rere kí wọn ó tó fi inú ayé ìsílẹ̀ Ọlọ́run jẹ́ kó ṣẹ ó yẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù Ọlọ́run ìyanu akẹ́kọ̀ọ́ oníwákàtí ìfẹ́ rere sí bàbá sí àwọn ọmọ àti gbogbo àwọn ayé àti gbogbo àwọn ẹbí kí wọ́n tó lọ sí ìfẹ́ rere wọlé sí Ọlọ́run jẹ́ kó ṣẹ gbogbo èrò rere tí wọ́n ní lọ́kàn wọn gbogbo náà wà nínú èròǹgbà ọkàn wọn ní ọ̀sán lórúkọ Jésù Olúwa tó ṣẹ ayérayé ẹ̀rọ ṣẹ Olúwa tó ṣẹ ayérayé ẹ̀rọ ní orúkọ Jésù Olúwa wa ẹ jẹ́ á gbàdúrà lẹ́yìn tá a ṣe 100 ọjọ́ fún bàbá tán Ọlọ́run kó má jẹ́ owó lé àìsàn o. Àmín Jésù. A ó porúkọ Jésù lẹ́ẹ̀kan Ọlọ́run jọ nínú àánú rẹ̀ orí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá ti ṣe báde tán wọn á nígbà tó ṣe báde tán ní nǹkan báyìí máa ń ṣẹlẹ̀ o ṣùgbọ́n a ó kọ́ fún dáàdi wa bílí pé bí ẹ ṣe sọ ní etí mi ó ní bẹ́ẹ̀ ni èmi máa ṣe ẹ jẹ́ ká porúkọ Jésù lẹ́ẹ̀kan lẹ́yìn tí bàbá ṣe ayẹyẹ 100 ọdún tán lórí ilẹ̀ ayé àìsàn gbọ́dọ̀ bẹ̀ wọ́n wò àìsàn gbọ́dọ̀ fàyè wọn sọ́jọ́ ẹ jẹ́ ká porúkọ Jésù lẹ́ẹ̀kan gbogbo ìmọ̀ta lórí wọn Ọlọ́run sọ́dá sán àlàáfíà rẹ̀ má jẹ́ kó fi wọ́n sílẹ̀ ó yẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù Ọlọ́run ìyanu akẹ́kọ̀ọ́ lónìí Ọlọ́run àgbáyé lẹ́yìn tí bàbá ṣe ọgbọ́n tuntun lórí ilẹ̀ ayé àpè Ọlọ́run àgbáyé wípé kó wà pẹ̀lú àlàáfíà rẹ̀ gẹ́gẹ́ bí sọ̀rọ̀ má jẹ́ kó fi wọ́n sílẹ̀ ó ti rí àti àwọn ẹ̀kọ́ máa bá wọn gbé ayọ̀ ìgbàlá ní ọjọ́ kó fi wọ́n sílẹ̀ ayọ̀ ìgbàlá yìí kó sọ̀kalẹ̀ sínú ayé wọn olúwa ìdùnnú ọjọ́ fún wọn kó jẹ́ ìrọ̀rùn in the name of Jesus. ní orúkọ Jésù Olúwa wa. Gbogbo ibi tí mo máa ti ṣe tí n bá ti rí àwọn tí wọ́n ní ọjọ́ tó ga báyìí máa jẹ́ kán súre fún gbogbo àwa tá a wà ń bẹ̀ kó tó di pé a gbàdúrà
fún wọn àdẹ̀wà àná ètò wọn sí ọdún wọn tó kù torí ọdún mi ni bàbá tó ń lọ sínú ẹ̀ òróró la fi máa ń fi ọba jẹ nílẹ̀ Ísírẹ́lì bí ò bá tí ì sóróró kò sọba kankan tó ti jẹ afẹ́sọ̀ àbá di ọba nínú gbogbo ọdún wọn tó kù lórí ilẹ̀ ayé pé kí wọn kó máa jọba lórí gbogbo agbára òkùnkùn kan máa jọba lórí gbogbo nǹkan tó ta lè máa rò kan máa jọba lórí ẹ̀ bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ní gbogbo àníṣe á wà ní ìwólẹ̀ ó dẹ̀ wá lè ṣe pé a lè rí ẹni tí ò fẹ́ tí yẹ àsìn bíbá ẹ̀ o àbí sáré ẹni tí ò fẹ́ tí yẹ àsìn so bàbá bá a ṣe kúnlẹ̀ níwájú yín ẹ wò wá gẹ́gẹ́ bí ọmọ tẹ́ bí ẹ wá máa súre fún wa látinú ọkàn yín Ọlọ́run yóò sì gba ire yín. Ní orúkọ Jésù. Àmín. Ní orúkọ Jésù. Àmín. Báwa tó lọ́wọ́ wa. Kábíyèsí. Olúwa ṣe òun nítorí pé Ọlọ́run ẹ̀yìn ńlá bẹ́ẹ̀ ni ní ẹ̀ṣẹ̀ wà kékeré láti fẹ́ bẹ̀rẹ̀ ayé láti gíga ìyàkókò tó wáyé. Olúwa ṣe òun olóògùn tó gbé ẹ̀ka níyẹ láti rí ọjọ́ òní ní lálàáfíà. Olúwa ṣe ẹ̀jẹ̀ fún mi nínú ìgbàlódé. Olúwa ṣe ní ìlú ọ̀ṣẹ̀ olóògùn wa. Olúwa bẹ́ẹ̀ ni Olúwa ṣe ẹ̀jẹ̀ báyìí tó jẹ́ pé kó fojú ẹ̀mí ìlú òde ọ̀fẹ́ tó tọ́ mọ́ ní òkè ní tí ó ń ṣẹ̀dọ̀ ọ̀fẹ́ mi. Ọ̀fẹ́ ìpínlẹ̀ tó kan ẹni tó kan ọ̀fẹ́ tó kan ìlógún tó kọ̀ sínú ayé mi. Àwọn àgbàdo àpògbọ̀n tó wà níwájú mi kò yẹ ní kò yẹ ilé ẹni tí wọ́n kúnlẹ̀ níwájú rẹ̀ níbi kò yẹ ní ẹni tí wọ́n kúnlẹ̀ níwájú rẹ̀ ṣùgbọ́n pẹ̀lú ọlọ́ọ̀fẹ́ yín àti àmì òróró nínú ayé mi bàbá mi mọ́ mo ń gbàdúrà fún wọn ọlọ́run ọ̀gá ògbó jùlọ gbàdúrà ní orúkọ Jésù ẹ̀mí tó kò bá fi ta wọn lọ́rẹ ẹ̀mí tó kò bá mi fi ta wọn lọ́rẹ ọ̀rọ̀ wọn mọ̀jọ dájú rí mọ̀jọ kókó òjijì mọ̀jọ àwọn kókó òjijì ọmọ wẹ́wẹ́ mo gbàdúrà ọgbẹ́ ìmàgbé bá fi fún ọ lórí òye wọn bàbá mi ò fẹ́ lọ jẹ́ kó lékún sí i agbára ayé agbára ọ̀gá agbára oṣù mọ̀jọ kò ká wa lọ gbàdúrà níwájú yín nípa àwọn tí wọn wà níwájú mi yìí back to sender ìyẹn sọ̀rọ̀ tàbí ayé wọn. ọ̀tà tó bá gbógun tó ní owó dídú kọ wọn aláṣọwọ́pọ̀ ní ẹ̀rọ dandan ní orúkọ Jésù ló fún wọn bó níwájú yín Olúwa bá mi fún wọn bó. bí agbára yín bá mi gbé wọn lọ. ìyàwó alákòókò tó ga yé wọn. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Gbàdúrà lọ́nà ya ẹ̀rọ jáde ní ayé. Àmín Jésù. Pátá ń wà lórí ìkúnlẹ̀ ṣùgbọ́n ìkúnlẹ̀ wọn ọ̀kan ní ìlú ń gbà wọn ìkọ̀tọ̀ ni. Mo gbàdúrà ní orúkọ Jésù ìlú bẹ̀ nǹkan ẹ̀jẹ̀ kó wá sí ìlú. Àmín Jésù. A ò lè rìn kórí ó mọ́ mi bàbá mi níta bá ti ṣẹ̀ jáde dẹ́kun àti mú ògùn yín tó jáde tó ẹwà mi mọ́lẹ̀. Mo gbàdúrà bàbá mi ẹ̀wà dá ìgbìmọ̀ àwọn. Àmín Jésù. Ìrònú gbàdà tábí bọ́ nú ẹ̀ṣẹ̀ ìrora ìwọ̀nà ayé. Àmín Jésù. Ọ̀nà àánú ni ẹ̀jẹ̀ ara ni. Àmín Jésù. Ọ̀rọ̀ gbà tí wọ́n ní kó gbàdúrà fún wọn ò pa mí lẹ́kún tó ń pè é kò yẹ lẹ́ni tí ìbámu gbàdúrà fún ènìyàn báyìí ṣùgbọ́n ẹ̀yin Ọlọ́run náà lẹ ka ẹ bẹ́ẹ̀ ni pé àkókò náà lẹ kó wá gbàdúrà ojú ayé nìkọ̀ọ̀kan bàbá mi dákun mọ́tò dá lóluwa ní gbẹ́kùn tí àwọn náà fi jọ gbogbo tó fi wọ ọgbẹ́jọ ajé yìí náà lò lọ́gbọ́ ajé yìí ó lápá mi tuta wọn lọ́wọ́ ìdààmú mi kò dé ìpín wọn àmọ́ mo wá gbàdúrà lọ́nà àrà lọ́nà ìyá ẹ̀mí dàbí ayọ̀ ní wọn mo jò dá dúró ìfọ̀n lẹ́nu àti dára ìfọ́kù tí wọ́n fẹ́ lé tí wọ́n lé ní Ọlọ́run alágbàdo dàpọ̀ gbàǹkóṣe rẹ̀ fún àbàmà burúkú Olódùmarè lọ́rùn wò dá sọ pé parí olówó yẹdu alẹ́ ọpẹ́ káàkiri àjòkò tó tọ́ gbàdúrà fún mi àti wájú bíi láti ṣe ayẹyẹ fún mi nígbà tí wọ́n bá ń lọ bàbá dákú ọkọ̀ wọn níbi òjá mu bàbá burúkú mọ́tò òkè lójú ọ̀run àánú ẹ̀yẹ ni wọ́n ṣe fún lọ́jọ́ òní bàbá mi rọ̀ fẹ́ lọ ẹ̀yẹ náà jẹ́ kó kárí ayé ni gbàdúrà lọ́nà lọ́rọ̀ ẹ̀yà bàbújáde àyọ̀ pátá tá a lé òrùka kan ní wájú ẹ̀yìn Ọlọ́run gbàdúrà òrùka náà jẹ́ kó wá sí ìmúṣẹ gbogbo kàwé tó kò fún nípa ọjọ́ òní jápìyàn àti òkòkòrò kan tó tá a bá wá lè ṣe lọ́jọ́ òní ètò jẹ́ pé ó lè lùkọ̀ mẹ́ẹ̀ṣẹ̀ bàbá mi ìdarí kí wá o àti ẹ̀dùnwájú ẹ̀yìn Ọlọ́run àjọ ọ̀nà tó ní já sí fún mi bàbá mi ẹ̀kùn mọ́jẹ̀ ń jẹ̀bi Olódùmarè lẹ́nu ẹ̀kún mọ́jẹ̀ lẹ́lẹ̀ kí ó ṣe alájayọ̀ mú alẹ́ parí gbogbo lè fi àtòkòkò gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín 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 lórúkọ Jésù. Hallelujah. Inú tèmi máa ń dùn nígbà tí mo bá gba ire àwọn àgbà. Inú mi máa ń dùn. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
tí mo bá ti gbàdúrà tán sí bó ti wò kí ọrẹ tá a mú wá ó kéré tó a ó fi ọrẹ yẹn táàpù sínú anointing of long life ọlọ́run á ràn wá lọ́wọ́ bó ti wò kí ọrẹ yẹn ó kéré tó a gbọ́dọ̀ fún wọn ní ọrẹ ó dàbí ọrẹ ìfòróróyàn fún ẹ̀mí gígùn ọlọ́run yóò ràn wá lọ́wọ́ àmín máa fi òróró ìsọwọ́ yín ẹ fi pa ọwọ́ yín méjèèjì ẹ wàá gbélé orí yín mo fi òróró yìí yàn yín sínú ọdún tuntun gbogbo ọdún yín tó wà lórí ilẹ̀ ayé ilé ìtókù ní orúkọ ti bàbá ní orúkọ ti ọmọ àti ní orúkọ ti ẹ̀mí mímọ́ gbàdúrà gbogbo ọdún yín tó kù lórí ilẹ̀ ayé ẹ ò ní lò nínú àìsàn mo sọ gẹ́gẹ́ bí ìránṣẹ́ ọlọ́run ẹni tó rí orí ọ̀fẹ́ gbà láti jẹ́ ènìyàn ọlọ́run lórúkọ Jésù gbogbo ọdún yín tó kù lórí ilẹ̀ ayé bàbá ẹ ò ní lò nínú ìdààmú ojú yín ò ní rí bí ẹlẹ́yẹ yín ò ní gba iwájú yín lọ nínú ọdún tuntun tẹ́ ń wọ́ lọ bàbá ó yẹ lọ máa jọba ẹ jọba lórí èṣù ẹ jọba lórí ẹ̀ṣẹ̀ ẹ jọba lórí agbára òkùnkùn ẹ jọba lórí àìsàn ẹ jọba lórí gbogbo nǹkan tí ọ̀tá lè máa ṣe ó rí bẹ́ẹ̀ lórúkọ Jésù bínú sí nínú ọdún tuntun kí òróró èkó di òróró mọ́ darí kan bí wọ́n bá perí yín níbikíbi ó bá wọn ẹni bá robi nípa yín kó forí ara ẹ̀ gbé ẹni bá di ẹrù ibi kalẹ̀ nítorí nínú ọdún tuntun yìí lórúkọ Jésù mo ní kó forí ara ẹ̀ gbé ẹni bá ro àìsàn ròyìn lórúkọ Jésù olùgbàlà kó má ní àlàáfíà mo sọ nípa ọ̀rọ̀ Olúwa ẹni tó bá lóun ó dúró dè yín nínú ọdún tuntun tó bá wá ihò sílẹ̀ fún pé kẹ́ ẹ jèsì ó yá kó jèsì fúnra wọ́n pé ẹni tó bá wá ihò sílẹ̀ ló máa jèsì ohun tí àwọn ọmọ ṣe fún yín lónìí lórúkọ Jésù ẹ ò ní kábàámọ̀ gbogbo ìgbà tẹ́ ẹ bá ti rántí ọjọ́ òní yóò máa já sí ọjọ́ ayọ̀ kò ní di ọjọ́ ìbànújẹ́ lórúkọ Jésù kò ní di ọjọ́ ìbànújẹ́ ọdún yín lórí ilẹ̀ ayé ẹ ò ní lò nínú ìnira ẹ ò ní lò nínú wàhálà ẹ ò ní lò nínú ìpọ́njú ẹ ò ní lò lórí wíṣẹ́ tí ọmọ ò ní kan lẹ́nu lórúkọ Jésù olùgbàlà mo lẹ́ ò ní jẹ nínú àìsàn ó rí bẹ́ẹ̀ lórúkọ Jésù fa sọ̀rọ̀ yìí lórúkọ bàbá ọmọ àti ẹ̀mí mímọ́ nẹ́dùálẹ́ àsítálẹ̀ àdáwà nàrúkúmá tẹ̀tẹ̀línà èmúròdó lìndáyàdà àbúròdé sítálì nàrọ̀ àbíkẹ́tò bíyà mazuada nẹ́búròdó ẹ̀lẹ́dàrí àkúbà ṣẹ́tẹ̀lì kó fi ẹ̀mí ara ẹ̀ di lórúkọ Jésù mo ní kó fẹ̀mí ara ẹ̀ lórúkọ Jésù ó yá kó fẹ̀mí ara ẹ̀ bàbá mo sọ lórúkọ Olúwa ẹ ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ lórúkọ Jésù mo ní ẹ ò ní fi ọjọ́ ọlọ́jọ́ lọ ọmọ yín wọn ò ní lọ ṣáájú yín ẹlẹ́yẹ yín ò ní lọ ṣáájú yín lórúkọ Ọlọ́run alààyè ọjọ́ yín tọ́lọ́run ti dá fún yín lórí ilẹ̀ ayé ẹ ó lò ó pé sọ́sọ́ lórúkọ Jésù mo ní ọjọ́ yín máa pé lórí ilẹ̀ bẹ́ẹ̀ ni kò rí ògo ni fún orúkọ Olúwa mo lo àṣẹ òróró tó wà lọ́wọ́ yín yìí mo gbàdúrà fún gbogbo àwọn tó ń ṣe àmì lórúkọ Jésù ọjọ́ wa kó dalẹ̀ lórúkọ Jésù a ò ní fọjọ́ ọlọ́jọ́ náà gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàmì bẹ́ẹ̀ máa ń ti ń dàgbà ẹ ó mọ̀ ní nǹkan àgbà lórúkọ Jésù mo lẹ́ ó mọ̀ ní nǹkan àgbà lórúkọ Jésù mo ní ẹ ó mọ̀ ní nǹkan àgbà ẹ ò ní dàgbà òṣì o ẹ ò ní dàgbà ayẹyẹ o ẹ ò ní dàgbà rádaràdà o kó rí bẹ́ẹ̀ lórúkọ Jésù ọmọládé arúgbó àwọn ọmọ yín lórúkọ Jésù olùgbàlà ẹ ó rí wọn lórí ilẹ̀ ayé nínú àlàáfíà ẹ ó kó wọn mọ́ra nínú ayọ̀ bẹ́ẹ̀ ni kó rí o lórúkọ Jésù bẹ́ẹ̀ ni kó rí lórúkọ Jésù mo ní bẹ́ẹ̀ ni kó rí ògo ni fún orúkọ Ọlọ́run gbogbo nǹkan tí ẹ̀mí yín dà níyàn lórí ilẹ̀ ayé kẹ́ tó lọ sí rere nípa agbára ìfòròyìn ó yá Ọlọ́run kó gbélé àánú Ọlọ́run kó gbélé kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀ ògo ni fún Ọlọ́run wa ògo ni fún Ọlọ́run wa gbogbo ènìyàn tó wá bá bàbá ṣe ayé 100 ọdún nígbà tá a bá máa padà lórúkọ Jésù olùgbàlà a ò ní pàdé ìjàmbá lójú bíbí ń lọ níwájú a ò ní bá ó ń bọ̀ lẹ́yìn kò ní bá wa àtọ̀tún àtòsí báyìí a ó máa bá eré padà ó ti rí bẹ́ẹ̀ ògo ni fún orúkọ Ọlọ́run adé mi ò mọ orísun ìjà fún yín kí n tó fún yín lóróró mi báyìí fún yín lóróró mi díẹ̀ síbẹ̀ tí mo mú òróró tẹ́lẹ̀ báyìí ẹ̀ kì í mú rẹ̀
òróró ìmọ̀ ìyàsímọ́ ní orúkọ ti bàbá. Àmín. Ní orúkọ ti ọkọ. Àmín. Ní orúkọ ti ẹ̀mí. Àmín. Omi ló máa ń pa oró náà. Òjò tó bá rọ̀ gidigidi ló máa ń pa oró rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù máa ń poró sẹ́yìn. Abárí ohun tó ta pinnu fún bàbá tó wà ní àgọ́ ara wọn. Nígbà téèyàn sùn ọ̀tá rẹ̀ wá òkè. Ó fún èkó sáà ní àlìkámọ́ ó sì bá tiẹ̀ lọ. Bàbá rí èkó tó wà ní àlìkámọ́ bàbá. Ẹ̀jẹ̀ Jésù kò yá kó poró ẹ̀. Àmín Jésù. Ẹ̀jẹ̀ Jésù kò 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 poró ẹ̀. Àmín Jésù. Orí bẹ́ẹ̀ kò ṣẹlẹ̀. Àmín. Jésù Olúwa wa. Àmín. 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 Àmín lórúkọ Jésù. Ọwọ́ méjèèjì ni kí wàá fi pa orí. Hallelujah. Hallelujah. Amen. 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 Akua ziada. Amen. Boriana. Amen. Akua Amen. Kamotonto. Amen. Brodo alika Boriana and Brodo Zenda alika. Brodo alia Nabu Kuida Akumata Italiana. Beo Pisha Barua di Ada Kapito Dondo Teriba Daba. Bidura Kazada. Matualia. Bebu Bu Alida Mutoria Kabasida. Ẹ̀jẹ̀ Jésù kò bí dá. Ẹ̀jẹ̀ Jésù mo ní kò bí dá. Ẹ̀jẹ̀ Jésù kò bí dá. Kò pa oró. Kò pa oró. Kò pa oró. Kò ní lágbára. Kò ní ṣẹ́. Eré bí òní ṣẹ́ nínú. Èrò ọ̀tá òní ṣẹ́. Èrò ọ̀tá òní ṣẹ́. Ọjọ́ alẹ́ yín ẹ ò ní lò nínú ẹ̀sìn. Ọjọ́ alẹ́ yín mo ní ẹ ò ní lò nínú ẹ̀sìn. Mo dúró lórúkọ Olúwa. Mo dúró mi ò dá dúró. Mo fẹsẹ̀ mi tiẹ̀ yà gbélé báyìí. Mo ti akán mi bọ́nú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Máa tó alẹ́ adiawo olùmọ̀ọ́sẹ́ baruka batete elia kuyada nabra katalida mo wọnú agbára jíǹde lọ tá a bá ní ohun tá a gbè sínú ayé yín ní ọjọ́ alẹ́ kọjọ́ alẹ́ ni kò wù mo gbóló Olúwa ó yá ọ̀run kò fà tó lẹ́sẹ̀. Dádì oúnjẹ sọ fún mi ní pé igi kíkí tí bàbá mi kò bá ti gbìn ẹlẹ́ máa fà tó. Mo dúró gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú rẹ̀ Ọlọ́run ayérayé mo dáwọ́ mi pọ̀ mọ́ ọwọ́ rẹ̀ Ọlọ́run mo dáwọ́ mi pọ̀ mọ́ ọwọ́ rẹ̀ mo sọ ara mi pọ̀ mọ́ ní wákàtí gbogbo tá ò gbìn sínú ayé bàbá tá ò tá lè gbìn lọ́gànjọ́ òru lórúkọ Jésù ó yá fàtú Olúwa fàtú bàbá mo sọ nípa ọ̀rọ̀ Olúwa lọ́jọ́ alẹ́ yìí a ò ní dààmú lórí lórúkọ Jésù a ò ní fi yín da ọmọ láàmú a ò ní fi yín da ọmọ láàmú ẹ ò ní dẹrù àgbéká mo sọ lórúkọ Olúwa ní wákàtí lórúkọ Jésù bàbá ẹ ò ní dẹrù àgbéká lórúkọ Jésù mo lẹ́ ò ní dẹrù àgbéká ẹ ò ní dẹrù àgbéká ẹ ò ní di ẹrù àgbéká ẹ ò ní di ẹrù àgbéká ẹ ò ní di ẹrù àgbéká lórúkọ Jésù ọjọ́ tẹ́ bá lọ́jọ́ ayọ̀ ni ọjọ́ ayọ̀ ló máa jẹ́ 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 bẹ́ẹ̀ ni kò ọ̀run fi àṣẹ sí i òní forúkọ rẹ̀ ọ̀run máa jọba lọ́nà ayé ayérayé máa jọba lọ́nà ayé gbogbo agbára tó bá ní ọmọ jọba ó yá máa fi dà pa wọn lórí jẹ́ sọlọ́jọ́ ìní ní àwọn tó ní kí n mọ́ jọba dán ní ẹ̀pọ̀n wá sọ́ọ̀tì kẹ́dẹ̀ fi dà pa wọn lórúkọ Jésù olùkọ́ gbogbo agbára tó bá ní kí n mọ́ jọba náà ayé bàbá ó yá ẹ máa fi dà pa wọn lórúkọ Jésù ó yá máa fi dà pa wọn lórúkọ Jésù mo ní kẹ́ fi dà pa wọn bóyá níbi tán gbé bóyá ládùúgbò bóyá láyìíká nígbà tàbí ilé ìyá lórúkọ Jésù olùgbàlà agbára tó bá ní kẹ́ ẹ mọ́ jọba dalẹ̀ lórúkọ Jésù Olúwa fi dà pa wọn kórí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀ ògo ni fọ́lọ́run wa Ọlọ́run máa jọba lọ a ó máa yìn ọ́ a ó máa gbé ọ̀gá ògo ni forúkọ Ọlọ́run lórúkọ Jésù Olúwa wa. Àmín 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 ní orúkọ Jésù. Ẹja mú ọrẹ wọ̀nyẹn wá ọwọ́ bàbá la dẹ̀ máa fi ọrẹ yẹn lé gbogbo èèyàn ọwọ́ bàbá la máa fi ọrẹ yẹn lé bàbá ókè bàbá yẹn gba abọ́ yẹn dání ẹ mú nǹkan tẹ́ bá fẹ́ fún bàbá ẹ mú jáde kó dàbí nǹkan tẹ́ fẹ́ fi tap sínú long life ẹ̀mí gígùn ẹ gbé sókè kẹ́ sọ̀rọ̀ sí ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ Ọlọ́run fún èmi náà lẹ́mí gígùn lórí ilẹ̀ ayé Ọlọ́run má jẹ́ ọjọ́ ọlọ́jọ́ lọ tó bá wá ti ń fún mi ní ẹ̀mí gígùn máa fún mi ní àlàáfíà àti ọrọ̀ Ọlọ́run má jẹ́ ń dàgbà láì ní nǹkan àgbà ẹ máa bọ́ Ọlọ́run sọ̀rọ̀ Ọlọ́run má jẹ́ ń dàgbà láì ní nǹkan àgbà lọ́wọ́ Olúwa ṣàánú mi bẹ́ẹ̀ ni kó rí lórúkọ Jésù Olúwa wa gbogbo ọrẹ tá a gbé sókè Olúwa yà sí mímọ́ Ọlọ́run a wò láti ta bàbá lọ́rẹ lónìí Ọlọ́run ayérayé a sì ń ta wọ́n lọ́rẹ ẹ̀mí gígùn ìpè kí o lè fún àwa náà ní ẹ̀mí gígùn àti àlàáfíà àti ayọ̀ ìgbàlà rẹ kó má ṣe fi wá sílẹ̀ lórúkọ Jésù Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa
gbogbo èèyàn tó gbé ọwọ́ sókè lónìí tá a máa ti ń dàgbà a ó máa ní nǹkan àgbà. ẹ̀mí gígùn ọjọ́ gígùn àti àlàáfíà táyé gbà lọ́rùn kò ní fi ayé wa. ògo ni fún Ọlọ́run wa. lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. mo dúpẹ́ mo rí àánú gbà. mo dúpẹ́ mo dúpẹ́ mo rí àánú gbà. lórí kìrìsì gbogbo ènìyàn lórí àánú gbà. ọpẹ́ yẹ ọ́ mo dúpẹ́ mo rí àánú gbà. Olúwa mo dúpẹ́ mo rí àánú gbà. lórí kìrìsì gbogbo ènìyàn lórí àánú gbà. ló máa ṣètò kéèkì láti gé kéèkì fún dádì. ta ló prepare kéèkì. ok ta ló mojú kéèkì dádì ẹ gbé owó yẹn sílẹ̀ tẹ́ bá ti yọ ìdá mẹ́wàá tán ẹ make sure pé gbogbo ẹ jẹun ní pátápátá ó máa dára fún yín. Jesus name. Kọ̀mí wá àti bẹ́ẹ̀ sí ọ̀yá. Bàbá ẹgbẹ́ tó mú sí máa fura mi. Wọ́n sì máa pè yín kò tí ì pè. Oh yeah, okay. Baba is my dad too. Okay. It's our dad. Adúpẹ́ ní is our dad. Our dad. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó fún wa ní ọ̀sán yìí. Ló wá ṣe o. Tó tún mú ojú bàbá rí irú nǹkan báyọ̀ bàbá ní ìyá Fẹ́mi àbọ̀ rí wọn. Òun yóò sì tó kù kò sí ìtàn. Bẹ́ẹ̀ni. Kò sí tí ìtàn sí. Bẹ́ẹ̀ni. So ká má ṣe àtúnwí asán. So màá pe Jesus olàfíkè. Okay. Jesus daddy. Jesus lẹ́fíkè cake. So màá bẹ̀rẹ̀ látòrí J màá parí rẹ̀ sí orí S. So tí mo bá dé mọ́ ẹ tá bá ti gbọ́ S ló láti Jesus ẹ bá ti gbọ́ Jesus ẹ̀gbọ́n wọlé tó ẹ bá ti gbọ́ Jesus ẹ̀wà. So I will start from J E S U Aya foto. Aya máa yà wọ́n tó kà tó ká.